kasa eku ya le ta kasa eku ro le eku asale e ka le nle mo ki oyun nu mo ki ase le omo de leyi mo ki agbalagba leyi mo ki mo ki eyin ya loja mo ki baba laje o eyin agbe aboku tetere aroye lero enira roku gbogbo eyin bi esumo bi papa julo eyin obirin to je abiyamo tori pe iya lokagun somo yato si ya buruku iya omo ihun lo sumo mo pupo ju awon baba to sumo mo na po papa julo awon baba to ba mo to je baba ogbon awon agba atijo papa julo boya baba na njawe ni abi nwagbo o si le ma jawe o le ma wagbo ti o je baba to epe ki fa awon mo sire nigba kan to je ko ti fara ti awon agbalagba atijo o ti kogbon nbe ura awon baba bayi awon mo won ti ran sonu aga mi na nbe yin wo ko ko ri ta awon mo re ro ta awon mo re si n taraka nu aye gbogbo eyin te n gbo mi awon mo yun ni taraka o oruko mi ni lukman ọmọ ayẹdarí baba ogun ọmọ ọdọ àgbà ẹ wa bá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan ọpọlọpọ èèyàn ni wọn máa sọ wípé wọn lẹlẹgbẹ lòun wọn ní oníkíní kan lòun àwọn ẹgbẹ òun òun ò rí wọn kí ló dé tí ìyá ń jẹun táwọn ẹgbẹ òun ọwọ á ràn wọn lọwọ kí ló dé tó wọn ọrọ àwọn ẹgbẹ òun lójúkorojú. Bita lọlade yi gbogbo ede eniyan laye ohun ni elegbe gẹgẹ bi pe eje ti gbogbo wa n lo se mo fi ojora won oba dele doctor to ba bi doctor won so fun won tun so pe group A won ma pe group B group 0 AC kini kankan kan won ka gbogbo e fun be na ni rin ajo awo me ede eniyan seri to ni ran oyẹ wa nkan fìdílé tàbí kẹ fìdílé nkan kẹ fẹnu mẹnu kẹ fìtìmẹtẹ kẹ wá sẹnu yín kẹmú a dára wa lẹkọọ bí ìṣẹjú márùn kéńbéré a máa wá tẹsí ní ọjọ iwájú a máa tẹsíwájú lórí ẹ ọ̀nà tá a fi dára ẹni mọ òun ló rọrùn jù kò dìgbà tó bá délé aláwo kò dìgbà tó bá délé wòlíì àbílẹ̀ aláàfáà kò tó dára rẹ mọ láàmú ìgbà ni mo ti sọ fún wa fíṣàn wà ṣùgbọ́n agbára ìṣẹ̀dá ju fíṣàn lọ agbára ìṣẹ̀dá ó ju fíṣàn lọ ṣe ń gbọ́ gbogbo ẹ̀dá ènìyàn ló ní àkàbà tó gùn wá sáyé kò ṣẹ̀dá tó wáyé lásán kálukú ló ní àkàbà tó gùn wá sáyé tá à ń pè ní pé ìṣẹ̀dá tí kálukú mú wáyé gbogbo wa ni tó báwo la ṣe wá lè dára wa mọ̀ tó fi mọ̀ báyá irú àwọn ẹgbẹ́ tó jẹ́ gan bóun lo sì lè máa kọ̀ǹtó ara rẹ bàbí báwo ni o sì lè máa rí àánú gbà látàrí agbára ìṣẹ̀dá tí tó ń lò ọyẹ bàbá dùn wá ẹ wá nǹkan fìdílé o tàbí kẹ fìdílé nǹkan ẹ wá ìjẹmọ́ra kẹbi jókòó. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin abiyamọ tòótọ́. A rí i pé ẹ máa ṣàkíyèsí àwọn ọmọ yín láti kékeré. Àwọn ọmọ kan mẹ́tọ́ jẹ́ pé ìyá ìwé ni wọ́n. Àwọn ọmọ kan náà sì mẹ́tọ́ jẹ́ pé akéwì jẹ ni wọ́n. Bóò láà ṣe mọ̀ wọ́n, àwọn òwò ní jẹ́yẹ ìwé, àwọn òwò lákéwì jẹ. Láti kékeré ẹ̀ rí i pé ọmọ yín ọjáde nlé kọjáde nlé. Àwọn ẹgbẹ́ rẹ̀ wọ́n máa wá wá ni wọ́n máa wá béèrè ẹ̀mí àtọmọdé o àtàgbà o wọ́n máa wá wá
iru omo bayi ke ti mo wi pe akewege ni iye egbe ni wa omo won yi e ma ra nkan were were e ma ra kale se ru awon omo to ba ri bayi omi anu nbe loju won awon omo to ba ri bayi o e ma ja won to fun alagbato o e ma je omo yi o gbodo enikankan tori ti e ba gba omo yi to bi gba te fogo re tore ni alasiki la awon omo ba won yi won ma ko arisiki wole ni je gbo e ko kilo re fun won ati atenuje e kilo re fun won won awon omo ba yi o kan bodo ma je sara kaakiri iye go be mo ti jẹ́ kó yẹ wáyé pé bóò ló ṣe lè dárú ẹ̀dá tó jẹ́ mọ̀ láìdílé aláwo láìdílé ọlọ́pẹ́ ẹlòmíì bẹ́ẹ̀ tó jẹ́ pé ìránṣẹ́ ni ẹ̀bùn kúmọ̀ sọ lẹ́ẹ̀kan náà àwọn kan sì bẹ́ẹ̀ tó jẹ́ pé apàṣẹ ayé ni wọ́n àwọn kan bẹ olómi àánú ni wọ́n tó pé omi jẹ́ ojú wọn omi jẹ́ ojú àánú ni àwọn kan sì mẹta yẹ pé omi ojú wọn omi ọ̀dájú ni bẹ́ẹ̀ ni omi ọ̀dájú ni wọn tó bó láti wá mọ̀rú àwọn ọmọ wọ̀nyí ẹ rí àwọn kan sì mẹta jẹ́ pé ìránṣẹ́ igi ajé ni wọn ilé tí wọn bá wọ̀ wọn kájé wọbẹ̀ ni bẹ́ẹ̀ ni tó báwo láti máa tó ní sísẹ̀ǹtẹ̀lé akọkọ mbẹ nbẹ lára ọkùnrin isi nbẹ lára obìnrin ẹni pé ọmọ mi nbẹ o ní ẹbùn àlá gan ẹbùn àlá ló ní ẹ máa wo obìnrin kan kò lè má láàlá tó bá yẹ ti láàlá yóò sọ fún ọkọ rẹ ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ni kì í fẹ́ gbọ́rọ̀ tíyàwó ẹ bá sọ aló tún ti bẹ̀rẹ̀ o ìyá aláwọ̀ tún ti bẹ̀rẹ̀ o ohun tí ó sì ṣèwọ ọkùnrin láǹfààní òun ìyàwó yìí ní ń sọ ọ̀pọ̀lọpọ̀ obìnrin mi ní àǹfààní irú nǹkan báyìí ẹ̀bùn báyìí látòdì ọ̀run wá ṣùgbọ́n ètí fi ẹ̀bùn náà ti fi tọrẹ láti bí agbèrè àti bí ìmọ̀-akọ́rẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rẹ́ tí ò ní túmọ̀ kiri ẹlòmíì nírú ẹ̀bùn yìí ó sì ti fi ẹ̀bùn náà tọrẹ ọbabìnrin kan bẹ ọjọ́ ẹni tó jẹ́ pé a máa gbàwé a sì máa ṣàdúrà dáadáa sàárà rẹ lójú méjèèjì kò lè má ṣe ọkọ rẹ ọlọ́run gbé lọ́wọ́ sókè ọkọ ìwà ajẹni tí máa kọ́rẹ̀ oríṣiríṣi káàkiri kì í gbọ́ kì í gbà pẹ̀lú ìyàwó rẹ ìyàwó ìwà alálàyé pé ọkọ òun lọ bí ìnáwó kan ọkọ òun lọ bí ìnáwó àwọn mẹ́rin wọn wà nú ọkọ ṣùgbọ́n ṣàdédé lójijì ọkọ̀ yìí tàkìtì ọkọ̀ ní àṣídẹ́ǹtì gbogbo èèyàn ń pariwo ṣùgbọ́n gbà wọn máa gbàwọn èèyàn jáde mbẹ wọn ò kú o wọn ti ṣùgbọ́n ṣèṣe ọ̀ṣọ́kọ òun mbẹ isa sunkún sílẹ̀ fi mọ́ ọ̀dà wọ́n wá fọ̀rọ̀ yìí lọ àwọn tó jẹ́ ọ̀jọ̀gbọ́n wọn ni kọ́mọ ìje wọn ní ṣòṣì ìnáwó kan lọ́nà tọkọ rẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ kódà ò ní ìgan ní ọlọ wọ́n ní ọ̀gbọ́dọ̀ jẹ́ ọlọ ọ̀gbọ́dọ̀ jẹ́ ọlọ o ohun tí ó ṣẹlẹ̀ ni àwọn nìṣẹ̀dá rẹ̀ ti fi hàn ọ́n tó látàárọ̀ lọ́kọ́ ti ń palẹ̀ òde olóde mọ́ bí tí ń lọ ra bàtà ní ràfìlà ń lọ dúró ti télọ̀ lé télọ̀ alẹ́ ni wọ́n ò lò òde wọ́n gba sọ̀dé ó lóun ọjẹun ń wo tẹlifíṣàn lọ́wọ́ ó ní ìyàwó òun ọbóhun dáná ìyàwó dáná ìyàwó bá lo ètò obìnrin fún ìyàwó bá rárá wá nǹkan tí téèyàn fi sùn òfin sóúnjẹ bó ti sùn fọ́fọ́n ti fọ́nu ó sì mú fóònù ọkọ olùpa ìgbà tó dalẹ̀ tí wọ́n ń ròde wọ́n pe gbogbo fóònù switch off wọ́n pe nọ́mbà ọkọ àbí wọ́n pe nọ́mbà ìyàwó ní àwọn ọ̀rẹ́ agbẹ́já ń bo lọ́kọ rẹ̀ lọ kódà òun gan pe nọ́mbà rẹ̀ kọ lọ ṣe mọ̀ pé ìyàwó lọ́mọ́rin
ajo oko re awon ore omo won tin pe gogogba kogogba o ah iyawo ni olohun o lo odo enikan sugbon a mo baya be lo pesi odo anti ele ni won a mo baya be lo lo ejo mo pe anti re won owo ni da won na ni gbe o tun pa awon ore pada ah oni phone e ti ku ni pe olohun e ma so won a ba yin be won a ba yin be won gbera lale ni bi owo ago meji labo moto ni accident ota okiti ni o ma de ti fi lala o ma be ni bo se fi lala be na ni ori o gbogbo won tun wa nu oko ni won sisi gbogbo won ni won sisi mi won tin pe fonu gbogbo awon ebi kaluku awon to wa gbo won pe number yawo tawaja bye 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 sele omo mi ni en dupe fọlọrun ni pe ọlọrun o ma se jẹmbu ni bi bye o se wa tan fonu oko o se tan fonu oko yawo ba oko wa di ma ha ro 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 ko lo wo sun ha bi ta won lo bi ta won e fa re bale e fa re bale de di ago meji o e fa re bale to sele sawon ore ni o pe number to mo seyin o si nbe ni owo si nbe hun sun kini kan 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 mo se wa mo to kan ati yawo re ti won lo ni osibitu won ti lo pade won ikan wo yawo re bayi ni pe báwo ni wọ́n ti ṣe àsámáwọ̀rí sámàdúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dà rẹ̀ ha òun ò sí lóògùn ẹ̀hún tá ń pè lóbìnrin ìyàwó rẹ̀ ti fi ète hàn ẹ rí àwọn ọmọ báyìí wọ́n máa wà lára àwọn ìyàwó tá a bá ní kódà máa wọ́n wà lára ọkọ tí èèyàn bá fẹ́ tọkọ rẹ̀ sọ fún ọ pé lágbájá dẹ́ẹ̀dẹ́ rẹ̀ pẹ̀lú gbogbo ohun tó ń ṣe yìí tí obìnrin bẹ́ẹ̀ bá wá kábùkù wá láti tọ́ máa sọ pé ọkọ rẹ̀ sì sọ fún ọ ìwọ lọ gbọ́ bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó bá kìlọ̀ fún ọkọ rẹ̀ pé ẹ ọkọ mi lágbájá báyìí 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 á ní kí ni òun tí wọ́n fi ń ka ọ lára ọ̀fẹ́ kó wọn fẹ́yàwó mi lẹ́yọ ni òun sì fẹ́yàwó mi torí fàájì ìṣẹ́jú márùn tó fi pa ayé ara rẹ̀ lára èèyàn máa nírú ìyàwó bẹ́ẹ̀ má torí ipò ọjẹ́ wòlíì má torí ipò ọjẹ́ àfa ṣùgbọ́n má torí ipò ọjẹ́ jágilégbòsó ogun ìyàwó rẹ̀ wá kìlọ̀ fún tàbọ́mọ rẹ̀ kìlọ̀ fún pé ah olólùfẹ́ mi mo rí nǹkan kankan mọ́jú yìí ẹ kíyèsí bíi má pe tí ìyàwó rẹ̀ bá wo ìwọ ìyàwó má pe tọkọ rẹ̀ bá wo tọ́ bá kọyán rẹ̀ kéré yóò gbé ọ ṣubú ìwọ̀n tá a fi ránwọ̀n látòdì ọ̀run mi òjíṣẹ́ lọ́jẹ́ àwọn ẹ̀ka kan nìyẹn tí ọmọ ẹlẹ́gbẹ́ fi dá rẹ̀ mọ̀ pé ah agbára tí ẹlẹ́dà tó gbélé mi lọ́wọ́ látòdì ọ̀run mi ṣe wá rírú àwọn ọmọ báyìí àwọn ọmọ wò àwọn ọ̀jọ̀gbọ́n a máa ranjú mọ́ wọn jù láti jẹ́ pé kí wọ́n fẹ́ wọn ẹni tó bá jẹ́ ọ̀jọ̀gbọ́n tó wà nígboro ó lè má ṣiṣẹ́ wòlíì àbí ó lè má ṣiṣẹ́ nǹkan kan tó bá rírú ọmọ yìí tó bá ń bi fúrẹ́ndì àbí tó fẹ́ ọ̀wọ́gbọ́n ọmọ ìyàtọ̀ nínú ayé rẹ̀ bẹ́ẹ̀ ni ọmọ ìyàtọ̀ nínú ayé rẹ̀ tó bá fẹ́rú ẹ̀ lọ́kùnrin tàbí ọba fẹ́rú ẹ̀ lóbìnrin ọmọ ìyàtọ̀ nínú ayé rẹ̀ yorùbá ní pàkó ní pàkó láàrí ẹni ẹlẹ́ni ní báni ní tẹni àwọn ọmọ báyìí sọ wọn láwùjọ o wọn tó bá jẹrú ọmọ báyìí jìnnà ságbére o toríṣiríṣi ọkùnrin bá ń gorí rẹ ẹgbọn amútọrọ wa rẹ yọ sá lọ o sì ní rí mọ ẹ máa bọrọ mi pọ wá orúkọ mi ní pọn mọ náà máa yẹdá rẹ bàbá ogún ọmọ ọba àgbà. Oh,
mo ku wa ko kale le kan si ninu awon omo yi awon to ba je akaje wole ninu won ma fodu wo yi pe o ti bi mo ri o ma fodu wo yi pe bo yo ju o lo seri awon to ba je akaje wole ninu won yan si aje Sere yi ti oba rewa nu won yo rewa tan pari ni eyi ti oba si burewa nu won yen gan ma so pe kini won na wa de bi ṣugbọn aje ni o aje ni ibi ti goolu ti n bo porọrun o inu apata ni goolu ti n bo wa o bi goolu ba si jade yo wo nu na ko to di won amuyan gan lawujo o good eni to ba je iran si aje oju won a ma ri o oju won a ma ri ile okunrin to ba fe iran si aje lobirin tori ala ma mi so fun wa pe to ba obirin kan gbe ti asiko ri oda furasi igba mi nbe to je pe o le ti fe yawo sile boya nkan lo dada iyawo yen wa so pe won si so pe iyawo yi elegbe omo ni iwo na won elegbe omo ni nkan kan toro ba ri ba won location bi te wa won ni oba aje yin mu ti e ba se bi ti location aje yin ba wa fi ke ku me ese se wa lo bi ti location re to ba aje yin mu e wa jina si tembelekun e ye roju ara yin iwọ ti o ba je pe iyawo re ba wa fi aje re si o so jamba re o aje to ba ye ko lu fun iyawo re to ba na felomi o je palaba funya gbogbo obi to ba gbe mi le pabo ni o ma ja si pabo ohun ni o ma ja si lara awon je amuto ru waye to mo elegbe fi dara re mo to ba wa ni ibi kan opolopo ohun ti o sele wa ti ma ri lati oju orun re wa ma ri ni ati oju orun re iwo tapolopo elomiin je won ni ko je ki iwo elomiin ni se to ba je iran si aje opolopo iran si aje lobirin won eje won ori bujoko awon eleya ma darin ajo won laamu po ju gan be na ni okunrin to ba je iran si aje awon obirin awon eleya ma darin ajo won laamu gan to je pe wọn ò ní gẹ̀ẹ́sì ìrìn àjò ayé ara wọn ṣùgbọ́n kí ló lè fi bọ́m̀bẹ̀ òun ni sàárà sàárà àṣìṣe o sì kó ara rẹ níjànú ọ sọ̀ra fún ìwọ̀ ní jíjẹ ọ sọ̀ra fún àti máa jẹ èèwọ̀ jẹ́gbọ́n dáadáa báyìí ọ sọ̀ra fún àti máa jẹ èèwọ̀ tó ọba máa jẹ èèwọ̀ ó ti dandan ni kí o tètè rí ọ̀nà lọ ìwọ tó ọba jẹ́ ìran sí ajé jọmọ fọlọ́wọ́n ọba bẹ̀ ọ́ irú àwọn yìí ni wọ́n máa ń sọ fún yín pé kọ́ máa ṣiṣẹ́ ní abẹ́ èèyàn ṣé àfọ́mọ̀ ti sọ̀rọ̀ yìí ní fún wa ní àwọn ibi ètò kan tí bá ń ṣiṣẹ́ lábẹ́ èèyàn kò ní rí ṣe o gbogbo nǹkan máa dàrú nù àwọn èèyàn rò pé bóyá kéèyàn ó ṣoògùn òun ní jẹ́ kéèyàn ó dolówó bá kéèyàn máa ṣo sólẹ̀ òun ní jẹ́ kọ́nà èèyàn ńlá kí gbogbo nǹkan àbọ̀ ọba sí ní lókẹ́sàn àbí tí nǹkan ó ti dá fún bàbá gbo ló sólẹ́jù bẹ́ẹ̀ lọ́kọ̀ àfọ̀hùn kò ní ṣiṣẹ́ kò ní ṣiṣẹ́ agbára fún wa o kò ní dàálẹ̀ mọ́ wa lọ́wọ́ o ìyẹn ọmọ yín náà ní lókùmọ̀ ọ̀nà máa yẹn dárí bàbá ọgbọ́n ọmọ ọ̀dàgbà a máa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ yìí báwo ló ṣe lè dá ara rẹ mọ̀ láìdílé aláwo láìdílé ọlọ́pẹ̀ ògbóhun tá a fẹ́ Elédùà yóò ṣe fún wa. A ní láàrin ìdánú. Nọ́mbà wọlé lè fi kàn sí wa. +234803298 3298 +234803298 3298 Kí àkàn sí. Nọ́mbà wọlé tún lè fi darapọ̀ mọ́ wa. +229546519 28 +229546519 28 tó tẹ bá lo àwọn nọmba yìí nkọ àfi bá mi sọrọ lórí whatsapp bákan náà bọ yẹ fẹ darapọ mọ gúúpù wa ni a ní public group
as a new private group. Never were private group. One of them one really. So my public of any. Never one in no public. And he never very cocker. So whatever one, a private. My any fine line, a lamp finance my bill. About when you took up that to say, tell my bed to say, I saw a year from Josie Yeni Yeke Yeke. And whatever one group, the mama send the sticker out. Tabika ma send the awon link ti oda agba laye o agba laye nbe o adara fun wa o oni da lo wa lo owo eto wa to ba wa lowo yin e ma gba wa kun o kari ile o kari oko ka won eyan le janfa nbe ire o ire kabeji oyo ade koju e bora sin denu mi ya je uje alagolo o lowo agodile se ta wa lo ago alejo se ba mo.